kí yín ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò àtúnṣe Yorùbá. Arẹwà ni mo gbé wá lénìí, ọ̀kín ni wọ́n, afínjú ni wọ́n pẹ̀lú, wọ́n tó tán lóbìnrin. Àlejò wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ orúkọ yín fáwọn aráalé. Ẹ ṣé gan wa. Orúkọ tèmi ni ọmọọba Olúwapẹ̀lúmi Ọrẹolúwaàyàn. Mo wá láti ìlú Ìpẹ́rù ní ìpínlẹ̀ Ògùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo sì jẹ́ olùkọ́, mo jẹ́ oníṣòwò, mo jẹ́ olùdáná, mo dẹ̀ tún jẹ́ amúléṣẹ̀ṣọ́, that is interior decorator ní èdè òyìnbó. Ẹ ṣé gan wa. Ẹ káàbọ̀. Ẹ rí wípé ọ̀kín arẹwà làlejò wa ń tòótọ́, tán tún níṣẹ́ gidi lápá. Àlejò wa, tá bá wo bí orílẹ̀-èdè wa ṣe ń lọ sìn lóde ìsìn, a rí wípé àwọn ọmọge wa, ìmúra wọn kò bá àṣà àti ìṣe Yorùbá kò bá lọ. Ẹ jọ̀ọ́ kí lẹ̀yin náà rí sí, àbí bẹ́yìn náà ṣe ń múra nìyẹn? Rárá mà, mi kì í múra bẹ́ẹ̀ mà. Ṣé rí nípa aṣọ pé kí àwa ọ̀dọ́ ọ̀sìn nípa wíwọ aṣọ ìwọ̀kuwọ̀, ó pín sọ́nà méjì tí mo dẹ̀ rò pé àṣìṣe yẹn, fault yẹn ó wá láti ọ̀nà méjì. Alákọ̀ọ́kọ́ tó jẹ́ àwa ọ̀dọ́ fúnra wa. Ṣé rí púpọ̀ nínú wa ni a mọ̀ bí ara wa ṣe rí, ni a mọ̀ pé irú aṣọ báyìí ló tọ́ sẹ́ni báyìí, irú aṣọ báyìí ló tọ́ sẹ́ni báyìí. Bí mo ṣe wà yìí sí tí mo rọra kúrú níwọ̀n báyìí, ṣe pé tí bá lọ sí ọjà, tí bá lọ ra aṣọ, gbogbo aṣọ ni tí bá wọ̀ ó lè má dàbí ìwọ̀kuwọ̀ lára mi. Ṣùgbọ́n ẹni tó bá tún ga jù mí lọ níwọ̀nba, ó tún lè ra aṣọ ìmíì tí ẹ bá tún fò díẹ̀ fún jù, àbí kó tún ṣí ara wọn sókè. Ṣé wàá rí nípa kejì ni màá tún sọ ti àwa òbí. Àìmọye ìgbà ni màá ń rìn tí màá rí tí ọmọ máa wọ aṣọ ìwọ̀kuwọ̀ tí òbí ẹ̀ sì máa dẹ̀ tẹ̀lé lẹ́yìn, tọ́jú wọn máa rìn lójú títì. Wọ́n dẹ̀ máa wò pé ṣé ẹ̀wọ̀ irú ẹ̀ ní àlè bí pé ṣé òbí ò rí nǹkan tó ń wọ̀ jáde kúrò lé ní. Ìgbà tí wọ́n pé òbí ẹ̀ fúnra rẹ̀ ó ti ń tẹ̀lé rìn. So ní ọgbọ́lọ́ ọmọdé ara tèmi o, mo rí pé púpọ̀ nínú ẹ̀bí yẹn ọwọ́ òbí ló ti wà. Àyẹ̀wò pé wọ́n ti ní àwọn òbí ni wọ́n máa kọ́kọ́ kọ́ wa nílé, wọ́n ní ẹ̀kọ́ lé là ń gbé, ẹ má bínú. Ìyẹn túmọ̀ sí wípé ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Bẹ́ẹ̀ni, wàá ṣe. Tọ́ ọmọ ẹ kó ba lè fún ẹ ní ìsinmi. Àlejò wa, ẹ ṣé a dúpẹ́. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín. Àwọn oúnjẹ wo lẹ rò pé wọ́n máa ń ṣe ara lóore, gẹ́gẹ́ bíi pé ẹ sọ fún wa pé olùdáná oúnjẹ ni yín? Ẹ ṣé gan-an. Àwọn oúnjẹ tí ó ń ṣara lóore nílẹ̀ Yorùbá, a ní ẹ̀wà, a ní ẹ̀fọ́ rírò, ọ̀pọ̀lọ́, àmàlà àti òfúlójú. Òfúlójú. Ẹ gbà. Nígbà tẹ̀tẹ̀ ti sọ pé olóúnjẹ ni yín, ó dandan kẹ́ ẹ mọ̀. Ẹ ṣé. Ìbéèrè kejì, ó dá mi lójú pé ẹ lè mọ̀. Kí ni àwọn Yorùbá ń pè ní àgbọ̀n? Nǹkan tí àwọn Yorùbá ń pè ní àgbọ̀n, apẹ̀rẹ̀ nìyẹn tí àwọn òyìnbó mọ̀ sí basket. Bí mo ṣe rí yín tójú yín rí, mo ti rò pé ẹ̀ ní mọ nǹkan tó ń pè ní àgbọ̀n. Ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n gbà á. Ìbéèrè kẹta, mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa àti gbogbo àwọn aráalé, àwọn oúnjẹ wo la lè rí nínú àgbàdo? Ẹ ṣé gan-an. Oúnjẹ tá lè rí nínú àgbàdo pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n màá dárúkọ díẹ̀ nínú ẹ̀. A ní ẹ̀kọ, a ní ògì, a ń fi àgbàdo ṣe wàrà, a ń fi àgbàdo ṣe ègbó, a lè fi àgbàdo ṣe àgbàdo yíyan tàbí bíbọ̀,
a tún fi mí fi bẹ́ẹ̀ mọ orúkọ ẹ tiẹ̀ Yorùbá. ti gbìyànjú Ṣùgbọ́n ẹ ti gbìyànjú ẹni tó bá ti rí yín á ti mọ̀ wípé ẹ gbádùn oúnjẹ dáadáa. Ẹ ṣé, ẹ káàbọ̀. ṣe kọ́kọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣe rí wípé ọ̀kín la mú wá, arẹwà la mú wá, afínjú la mú wá. Kẹ́ ẹ wá tó lọ, ẹ jẹ́ n bá yín fi kan sí. Kí làwọn Yorùbá ń pè ní afínjú? Àfijù. Ẹ pé lọ́pọlọ tèmi máa fi dáhùn o, torí eléyìí ti ga ju ọpọlọ mi lọ. Ẹ ò pé ní Yorùbá àfín, ẹni tó jẹ́ àbínò ni àfín. Tó tọ́ bá níyàn àfíjú, pé bóyá ẹni tó fojú jó àfín, ìdáhùn tí máa fi dáhùn nìyẹn. Hey! Àlejò wa, àlejò wa, ẹ dá mi lóhùn àlejò wa. Èmi ti mọ̀ pé lórí ètò yìí wọn kì í gba gbogbo ìbéèrè wa. Ẹ ṣe báyìí. Ẹ ṣì. Ẹ̀yin olólùfẹ́ wa, ètò yín náà ni Àtúnṣe Yorùbá. Afínjú tán sọ yẹn wọn ò gbà. Ìyẹn náà tún ti wà nílẹ̀ fún àwọn èèyàn wa tí wọ́n mọ̀ ọ́. Ẹ bá wa kọ́, ẹ tẹ̀ ẹ́ ránṣẹ́. Ẹ̀bùn wà fún yẹn o. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa rí. Èmi ọmọ yín náà ni Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná. Àmọ́ kí n tó máa lọ, àlejò wa, mo kí yín, ẹ ṣé, ẹ kú dìde, ẹ kú àtàárọ̀. Kẹ́ tó máa lọ, ẹ jọ̀ọ́ kí ni oríkì ìlú yín? Ṣé oríkì ìlú wa tẹ bèrè yẹn? Ìyẹn lẹ bá fi dáhùn kọ́lẹ̀ pátápátá, ṣùgbọ́n màá gbìyànjú. Èmi ni ọmọ ìlú Ìpẹ̀rù, ọmọ Akẹ̀sánbálẹ̀ ọjà, bí owó gbé ń so. Ó dàgbà máa ń ṣe ọ̀wọ̀wọ̀ náà. Owó tí wọ́n mọ̀ jẹ́ nìyẹn. Ó tiẹ̀ dáa. Ara Àtúnṣe Yorùbá tá a fẹ́ ṣe nìyẹn o. Tẹ́ bá wá délé, ẹ lọ bá wa báwọn màmá, ẹ lọ bá bàbá, ẹ ní oríkì Ìpẹ̀rù, ẹ ní kàn kì fún yín. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ délé láyọ̀, lágbára Ọlọ́run, láṣẹ Elédùmarè. Ẹ ní kú sọ́nà bí èéfín. Gbogbo ohunkóhun tẹ́ bá ń dáwọ́lé láti fi ṣe ṣíṣe, láti fi jèrè, ẹ jèrè bọ̀ ńbẹ̀. Ẹ ní ṣàṣetì, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ Àtúnṣe Yorùbá, ilé tún ti yá lórí ètò tèmi o. Èmi ọmọ yín náà ni o, Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná. Ọmọ wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọmọ akénígbó, kẹ́rù bara ọ̀nà. Ọmọ akénígbó, kówó kèrègbè lọ́nà ẹ̀rì. Èmi lọmọ ìlúkù ṣáá kéèké. Ó dàbọ̀.